èrò tí ń roko èrò tí ń rodò ẹ sáré wá wàrà ń wéré o ẹ wá sìn mí ká lọ ẹ jẹ́ ń lọlé ọmọ ọlọ́jọ́ òbí tí ń sọjọ́ òbí lónìí o kórìjó pẹ́ láyé lágbo olódùmarè tí jákọ́dá lágbo olódùmarè ọba tí jẹ́ mi ni morenike o Oluwatoyin lèmi ń kí o àyà Múyìíwá bàbá nìdé máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan gbogbo ayé fẹ́ rí ọ kó o dára láwọ̀ bí oṣù kó o pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́ kó o rówó lò gbà káyé rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin èmi ti rírú èèyàn rí o ìdí ìrírù ìyá mi morenike rí bùjẹ́bùdànù ẹni tọ́lọ́hun ọba mi kẹ́ ẹni tọ́lọ́hun ọba mi gbà fún èèyàn tọ́lọ́hun ọba mi yọ́nú sí ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ òní gangan ní sọjọ́ bí ẹ̀yin kórìí ẹ̀ pẹ́ láyé lágbo olódùmarè ẹ wá ní kánjú kú ikú tó yáwó òní pààyàn o ẹ máa sàmì tàṣẹ olóríire tí gbogbo aráyé ń palantia ọmọ adúmọdé ọmọ adún mọ́sùn pẹ́ di ẹ̀jẹ̀ ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wọn sì máa kọ́lé ńláńlá ọmọ alágẹ̀mọ bìjó wìnì alágẹ̀mọ bìjó wẹ̀ndínlógún nínú pálọ̀ bàbá ẹ̀yìn ni ọmọ ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ òyọ̀ dákun mọ́yọ̀ mọ́ ò ṣe ni ó lè pani ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ sè pupa tọmọ bẹ́ẹ̀ sè òkúkú sí ilé o nínú pálọ̀ bàbá ẹ̀yìn ni ọmọ adìyẹ bà lókun ó mì lóló ara òrokùn bẹ́ẹ̀ lára òradìyẹ ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀ o mọ́ ń gbọ́rọ̀ ẹnu èmi ló kún ọ̀fẹ́ ìjẹ̀bú ní náwó sísì kóyìnbó tó kówó dé ìgbà tó wó dọ́là dé lówó àwọn àkọsí lọ́wọ́ lówó ẹrú lólówó ọmọ lágbo olódùmarè o ní táwọ́ náà o mo rántí ọjọ́ tó mú ìwà sọjọ́ bí ẹbí ilé kan tí ẹ mọ́nà roka àgbàdà lẹ́bí ń jẹ́ràn ìbò sí aláàrù ni mo kéde lé wa mọ jẹjẹjẹ mo mú aya wọn ló gbọmọsọ ajílété àyà kókó nàkí ajímúdábà ogun ni ògbó mi kò gbọ́ ọmọ àbògbó làjà àyíṣà jagunjọ bí ọmọ alákàtàkọ ẹrẹ sọǹkè tán ìyá ṣeun ṣe bẹ́yìn ní ń kí lọ́wọ́ o ìyá ọlájídé ẹ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ìyá ọpẹ́yẹmí àwọn ọmọdé bí ò ní kú o ẹ̀yin náà sì ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ ẹ wà ní bọ́ sọnù lọ́dọ̀ àwa lágbo olódùmarè ọba tí jẹ́ mi ni ẹ ṣàmọ́dún o èèyàn tó bá ní ẹ má ṣàmọ́dún kó máa ní ìsókò tó dé yìí èmi àròyé ọba àgbà wá búra mo kí yín lọ́dún èyí náà o ìgbà tó bá dìwòye àmọ́dún mo ní akíra wa tẹ̀rí tẹ̀yẹ towó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ mo pé happy birthday to